Elédu ni fure fun mi mo ti se nwo emi ta ni fe re na he be yo ba ti ejopo lo a si je le to le yin nu daada ah na mo n fe yawo ah he gan ni yawo emi eh yawo yin iwa fi ri di oke aloko lo kigbe ni iwa fi soko ori mi o ni je iṣẹdẹ mi ko ọlọrun o ni je iwo wo to ba kuro re ni kọlọkun ni laba wa yi a ja wa lai loko ni wo wa je wo fun gbogbo ni wi pe gbedo gbedo mi o le fi di ogede se meta o se ma se o so me o wa bu ba na fun iwo iwo ki la ko le ku a iwo se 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 ki lo se bure kekere kan mo kan fe gbe eyan kan lo nbe si ati eyan kan ni nbe modu mo ya mi lenu o to fara lele to fe do lori oro o ba ba yo.